Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Òmìnira dé o, ìyà yìí ti pọ̀ jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Torí bí wọ́n wá lọ lógún ọdún o, ọjọ́ kan ló ń tán bá. Ìyà tó jọmọ fọjọ́ pípẹ́, bí ọ̀pọ̀ ọmọ ṣíwọ́ lẹ́yìn ọmọ. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ kóòtù òjíire lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà, ìyẹn Odùduwà Republic lè dúró. Ẹ ṣeun gan ni, ọlọ́dún tó mọ àrè á dì yín mú. Àwọn alálẹ̀ á kí yín lẹ́yìn. Olódùmarè á gbé gbogbo àṣẹ tèdùmarè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn, a ó rí i wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ sí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà, ikú ẹ̀sín, ìpakúpa ni wọ́n ń pa àwọn ọmọ Yorùbá tí ó bá ń fi òtítọ́ inú ṣe iṣẹ́ rẹ̀. Ǹjẹ́ ó wá dára kí ọmọ ẹlẹ́ran kí ó máa jẹgun? Ṣé ó dára bí kí ọmọ aláṣọ kí ó máa wọ àkísà? Ǹjẹ́ ó sunwọ̀n kí ọmọ onílé kí ó máa gbé ẹ̀yìn odi? Ẹ jẹ́ kí a rò ó kí a má bàa fi ohun tí a fẹ́ jẹ bà ohun tí a fẹ́ jẹ jẹ́. Kí a má ta ara wa dànù, kí iṣẹ́ àwọn baba ńlá wa tí ó ti lọ ó má bàa parun. Kí ìran wa tí ó ń bọ̀ lẹ́yìn kí ó lè máa sọ nípa tiwa wípé a ṣe ìwọ̀n tí a lè ṣe. Ẹ jẹ́ kí a fi ara wa ṣe òṣùṣù ọwọ̀, kí a dira wa mú, nítorí pé àìkọ́wọ́rìn ejò ní jẹ ọmọ ejò níyà. Bí ọ̀ká bá ṣáájú tí sèbé tẹ̀lé, tí paramọ́lẹ̀ àti òjòlá ń wọ́ ruru tẹ̀lé wọn lẹ́yìn, kò ní sí ẹ̀dá kan tí ó lè fi igi na ọmọ ejò kankan pa láàrin wọn. Ìṣẹ̀dá Yorùbá ni ó dára jù nínú ìwà àti ìṣe. Yorùbá ní àpọ́nlé, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀wọ̀ fún àgbà. Ìṣẹ̀dá tí ó ní ààtò ni ìṣẹ̀dá tí Elédùà fi Yorùbá ṣe. Bí ọkùnrin bá jí ní òwúrọ̀ ní ilẹ̀ kóòtù òjíire, a dọ̀bálẹ̀ gbalaja, a kí àwọn òbí rẹ̀. Bẹ́ẹ̀ ni bí ọmọbìnrin bá jí, a fi orókún méjèèjì kúnlẹ̀, a kí àwọn òbí rẹ̀. Àṣà tí ó wuyì ni àṣà wa, ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ẹ jọ̀wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìdí ètò yìí kí Odùduwà Republic ó lè dúró.
mò ń bẹ̀ yín ní orúkọ Olódùn tó máa rè. Mò ń bẹ̀ yín ní orúkọ àwọn baba ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa. Ẹ jẹ́ kí a fi inú kan ṣe é. Ẹ má jẹ́ kí a gba ìbọ̀dè ti ara wa. Ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀ fún alamí láàrin wa. Mo wá fẹ́ sọ ọ́ báyìí wípé tí a bá wá rí ẹnikẹ́ni nínú ìgbìmọ̀ yìí tí ó fẹ́ gba àbọ̀dè tí ọmọ Yorùbá tàbí tí ó ń ṣe ojú àwọn ọ̀tá nínú ìgbìmọ̀ dídá Odùduwà Republic sílẹ̀, kírú ẹni báyìí ó rí ìjà Ṣàngó ẹ máa pé àṣẹ. àṣẹ. Kí ó rí ìjà Ṣànpọ̀nná ẹ pé àṣẹ. àṣẹ. Kí ó rí ti Ọbàtálá ẹ pé àṣẹ. àṣẹ. Kí ó wá rí ti Èṣù Ọ̀dàrà onílé oríta ẹ pé àṣẹ. àṣẹ. Ẹ jẹ́ ká fi inú kan ṣe, ẹ jẹ́ ká jìjà yìí tọkàntọkàn, kí àwọn alálẹ̀ kó lè fi gbogbo ọwọ́ sí i, kí wọ́n lè fi gbogbo ọkàn wọn sí i, kí wọ́n lè bá wa rin ìrìn àjò náà láṣẹ Elédùmarè. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.